mi ku wa dawo ogun duro tele pe mi o jagun mo a wa nu awon je ko ma sagun ni ta fa yin ba wuworo woro anu mo ri video ti Alhaja Kaola'S se ni court video ti Alhaja Kaola'S se ohun ni pe omokunrin Saheed Shittu yen kini kan mo ri video ti Alhaja Kaola'S se ni court video ti Alhaja Kaola'S wa se ni court yi Alhaja se ni court yi akoko na invite me elekeji mo pada ri pe ah iwo obirin yi o to si gbogbo eyan ko to si e ko to si wo obirin yi ti gbogbo eyan ba ti e na won dide pa won se video against me pa won pe awon fe gbe case dide against me ko to si e o ni die awon eyan ba wa nti e pe ah ma gba gbe case side ko ye ko ri be fun e Kaola'S ibo ko ma ti e pe se bayi bo judge de lori boboy so ye ko o ye ko se be Kaola'S so ye ko se be o ranti dada ti mo se fun e ri ta lo be di mu to fi dake ero to pa mu e de ni ta lo lohun o ba lo lati fi fo e mo nu doti to ko si nba e ni gba tawon afa oni suno badon ti won mu e mole ton fe sabo si e oro yen lo mu e lo fi lo soro boda bi Kaola'S olotu to lo se video nbe video yi o le mi fe ko ju bi 30 minutes lo mo ko fe soro yi la so fun e oro yi lo mu e to fi lo soro boda bi Kaola'S olotu to lo se video nbe to se pe o ni ba Saheed Shittu jamo laye abo gbagbe ko so be wo obirin so gbagbe ko so be lo ti ye mo do ta awon alusuna repete mo o de kie tori pe mo mo pe ododo ni ma duro ti to ba pa bo si lo se ngba e mi ni gba mo de support e lori abo to be se fun e pe won ni mi ni gba kan rabo si se fun e se be ko lo wallahi tallahi summa billahi eni to ni mi o gbodo nigba ti mo gbo po ti lo so ntu ti mo fe activate case mi lori e Dr. Alifulani lo di mi mu lowo pe iro se bi ko sa se mo feel now ma gbe case de lori anybody wo boy wa la o su eni Dr. Alifulani lo di mi mu lowo mi o se je ke gbe case de guest e nigba ti mo ti gbo po ti kokko lo so ntu mo ti gbo firi firi eni so ntu o wona fe mo wa wo pe okay na se so tun lo fe lo ya a de wona mo le nbe Dr. Alifulani lo di mi lo pe mi gboro se wallahi mo fe no ro modon yi bura pon ni file ko be gba ti o ti se mo yen file ma iwo obirin Kaola'S yi wo dada ti mo se ti mo tori ti e gboju buruku lodo awon eyan repete ti mi o de kia lati gboju buruku tori ti ti e mo farada won bu mi won soro si mi won bu mi awon savior so member mi se pa won se tori pe mo ti e n ba Kaola'S soro laso awon awon osiru savior so mo mo do pe mi be e ma lo mi le sabo si pobiri yen tori ko je bi mo wa lori program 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 mo ni mi o le sabo si pobiri yen lai lai mi o ki e gbogbo to ba le o ko fe sele gbogbo to ba le o ko fe sele mi o ki e ki wa sabo si pobiri yen ti mo de mo dodo tori pe mo emi na ba emi na gbo ohun awon ele a yen gbogbo oro yen leak si mi lowo po fe sabo si fun eni Kaola'S mo de duro ti e tori t'Olorun emi ati e wa jo n soro leyin a jo n soro every time o ma pe mi na be soro bo awon shipment ni mo fi won e mo n be soro bi gbogbo kan se lo awon eni ofo awon eni adanu
on wa sase la be on wa ni ki won na gbe case dide against me bo ba ti awon ti won je sufuru awon ti won je sufuru ti won ba ti ro ituma sufuru ni awon ofifo be lying as in security ti si gate ile mi ki se gbe re Saheed security mi iwo na ma wallahi ki se gbe re you know only one only mi na mo ibe yen ko na oro o security ile e won se gbe mi abi ma proof pe mo ju e lo le mi 1 billion nisin mo nbo emi eyin didirin lawyer to gba ati wo ko e to je lawyer gbo nti yawo e wu to gbo gbo nti yawo e wu ilo je nwi oro ti mo wi lana mo si adua kan to gbo mo ni omo omo ti fa gbogbo aso awon eni re ya yi kini mustawa re mo wa ba Saheed ninu ero fo mo ba Saheed ninu na ori go ko se ni kan ti male nbe lare ti oni mo oro ni mo so ori bu omo yen omo ti won fi gbo ti a fi gbo sunu eyen to gbo laiti ko gbo omo ti won fi gbo sunu e da so pe mo mi ati dadi mi se kini o won mu gbo lati fi gba ton mu gbo lowo no ba ara won sun no fi bi mi n to so niyan o para bale ko gbo ye wa ba Saheed ninu ero fo wa gbo be nsin o para bale o po gbo to gba nle mo ba Saheed ninu ya wallahi mo gbe yin loya e ma soko keyin ni da fun gbo yin en se ni alam ti mo lo mo ba Saheed lo fi fo oni sara o fi fo ni Saheed to gbo ori bu re ti suma korib doko se ni kan ti mo le nbe lare ti oni mo poro ni mo so eh ori bu omo yen omo ti won fi gbo ti a fi gbo sunu eyen so gbo omo ti won fi gbo wu iwe yen so gbo omo to ti mu gbo lati omo odun mefa yen so gbo ori bu re ti suma so gbo aya mo so lati ti mo ri wo nbe o fa pe mo ri mo ma mu voice bi ti kan nu awon mo so lati nisu kaola ti e po nle ma wori ma mu mi si yen tin tin la so o po nle gan ti ma be ko jade o ma rojo en court lo se to ma salaye e to ba fa mi mi na wo e mo ko je te ma wo to ma ma gbo pe ara jota ni be iwo mo so lati yen mo ni case pelu family yin ni konu awon ni bi ni ti soruko e boya wo gan ni ma wori ma mu jade ni bi tatin plan aburu le mi lori mo ni voice yen le ebe awon orientation group bo bu eni to ba wa nu group yen pata ni ma arrest mi ni se kokoku gbogbo awon orientation group pata atari bide si gbogbo yin ni ma arrest o emi ko o emi e mo pe mi nemi o fa wahala awon to wi wa ton ja wahala le re o mo se pe mi o ja o sugbon mo ni ma fi change ba yin sere gbogbo yin ni ma arrest ten plan le mi lori mo ten plan le mi lori yen ten daruko mi ten plan aburu le mi lori mo ni voice yen lowo to po ko wa deniable e tu wa ne ma lo se meeting ni ke gbe meeting yin yin lo si Morcas pe te ba se meeting yen Morcas baba wa eni baba yin o ni binu si se mo pe so e ma joke se mo se wa pelu yin cherry awon ti ba ti wo nu yin e pe mi nikan ni gbogbo yin fe mu emi nikan easy lati crush lati pa ṣùgbọ́n gbogbo yín ẹ̀ tó máa ṣe wọn ẹ̀ wọ́n máa kún gan ẹ mọ èèyàn tí máa kó ni wọ́n bí wọ ìfìyàn sẹ́gbẹ́ kan àwọn ọmọ sọ láti yẹn wọ́n bọ́ sẹ́gbẹ́ àwọn retention group kéèsì wà pẹ̀lú yín tó confam ntẹ́fẹ́ fi wọ̀n mí ẹ̀ fi wọ̀n ilé ẹ̀ máa fi wọ̀n ilé ayé ẹ̀ máa fi wọ̀n ilé ẹjọ́ n plan tẹ nílé mi lórí yẹn tẹ ní ẹjọ́ ká ṣe fún ẹ̀ máa ṣàlàyé fún ilé ẹjọ́ gbogbo yín ẹ̀yin lẹ máa point ara pé lápẹ́jẹ́ wà nbẹ̀ kíní wà nbẹ̀ àníyí káyé ó wà nbẹ̀ aribilesi o wa nbe omo sarati o wa nbe o po iro po gan e po gan
gbogbo ile ba ma point ara yin pe lagbaja na wa nbe o emi ni koko ti ba ti mu bi merin nu yin atoka ba mu bi ru aribide si ti mo mu ani ikaye omo so lati iwo lawyer yen na lo ba bu wo na so gbogbo yin e de wa ara yin e de prepare ke si level o bu baba yin ni ka wa plan abu le mi lori gbogbo yin ke si wa le temi na ni pelu yin na oruko bi amo mo wa de joko ti mi o fo fun yin tori pe mi na ni confidence pe on bi ya yin re ya laja yin ko ni ta fu on de bire ebu le mi bu emi o paro mo yin mo n bu ebu ni emi o paro mo yin yi to bire yin se to mo la ka kini kan ewon wa le fohun na to ba ni pe kemi ni so le won na ma se won awa mejeji iru ofin to fi de baba presidency on the 25 ni o on the 25 ni o baba presidency gile to shop date kilo shop date e ni 25 what happened today mo do the update e ni mo se se program lati aro gba ti mo ti ri ti mo ti ri kaola to won butter to won se won won to se balabala en te pe nja kaola te